náà lọ ni. ṣé mo fẹ́ kẹ́mi máa pa wá ni àbí ká máa lọ sukúù mọ. àwọn ọlọpàá ẹ̀bọ yẹn lé wa ń wálé wa fún ìrùnú kíláàsì ni ibi tó ti lé wa ni mo ti ṣubú ẹ ti rí. ẹ o kópa gbogbo ẹnu gbogbo ju we can't be able to again we want to fight our right now. and we want to not allow another governor. if you wan dey sell our school please help us to talk to am. you no say our school sick man person. uch. ẹ wo adúmọ̀bí ẹ wo ìkànnì o máa fún yà mí lọ́wọ́ sùn bàbá mi lọ́wọ́ èkó sanwó olù ó tún ní ká máa sanwó 1000 owó sùkúù. ní ayé àtijọ́ gan à ń gbìyànjú láti mu gàrí àmọ́ láyè sìn ẹni tó bá lówó ló mu gàrí gàrí ti dú sí ìfìsì ẹ bá wa bẹ ẹ bá wa rọ ó tún ó ti ta sùkúù wa ẹ bá wa bẹ adúmọ̀bí kò ṣe dáadáa ó ti ta sùkúù wa ó ní ká máa sanwó 1000 à ń san àfàràmọ́ ó tún dì sọ ní pé ò Someone join us by police, they come to me, they come. Confusion everywhere. My people say they fear too much. We fear for the things we know see. We fear for the air around us. I don't want to build a house, I don't build a house, I don't want to crunch, I won't enjoy, I don't want to go. So policeman go slap your face, you know, go talk. Army man go whip your ear, she go look like donkey. Go take she out, they do them own, our leaders they have for nothing. South Africa, they do them own. Like this.